A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí o fún àánú Ọlọ́run, àbọ̀ Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run tá a rí gbà. Olúwa ẹṣẹ́ o, Ọlọ́run ẹṣẹ́ wọn, Ọlọ́run ẹṣẹ́ wọn, ẹ̀yin nìkan náà làá mọ̀ dúpẹ́ kò tó. A dúpẹ́ olúwa ẹṣẹ́ wọn o, ọlẹ́ ṣàánú gbogbo wa o lórílẹ̀-èdè wa yìí o, ẹ ṣàánú wa nílẹ̀ Igbomina o, ẹ ṣàánú wa ní Nàìjíríà lápapọ̀ o, ọlẹ́ bá torílẹ̀-èdè yìí ṣe. Ètùn ilé ayé ẹnì kọ̀ọ̀kan ra ṣe, ètùn ilé àti ọ̀nà ra ṣe, gbogbo wọn mọ ara ríyàn ríyàn ju o, wọn ní ṣàṣeyè, wọn yìí bẹ lókè réré, Ọlọ́run Olódùmarè rà pẹ̀lú wọn o. Yìn ní ìran yóò tó lé ọkọ ní lọ, yìn ní gbé egun eléegun, ìran yóò jẹ́ wí wọ́n tó yàwó gbé ẹni bí ọkàn Ọlọ́run lọ lé èèyàn ran o. Ẹ̀kún ẹ̀kún ọ̀sẹ̀ ni o, gbogbo ra sọ̀pọ̀ rẹ láyọ̀ àtàlàáfíà. Ìmọ̀ràn kámúgbalára níyànjú lónìí ni Aajo ṣíṣe, Aajo ṣíṣe, taking protective measure, taking protective measure, Aajo ṣíṣe. Aajo ṣíṣe wá pín sọ́nà yẹ́lẹyẹ̀lẹ ìyókọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́ lóríṣiríṣi ọ̀nà bó lókàlùkù bá ṣe ìyó bá ṣe yé kálukú sí ni. Àmọ́ lónìí àáwò eríṣi mẹ́ta péré bẹ. Àlè Ṣáájò ẹnì yìí ó bá ṣe wí bóyá ó ṣòjòjò ẹ wí ọwọ́ gbogbo ọmú tó o ti jẹun kátà máa sọ lọ́jọ̀jọ́ rẹ ìkánnù. Àlè Ṣáájò nǹkan ìní kí wọ́n má ṣe gbé ó lè jẹ́ wí òjò padìẹ ẹ̀ ń mú yáná àti báhùn lọ. Aajo kan nù ara Aajo kan sàn ń bẹ yóò jẹ́ wí bóyá nǹkan ń ṣe ọmọdé irú nǹkan ọmọ yìí máa tọ̀ lé ní kéékèèké o. Ẹ wí ó yá ẹ̀fọn náà ṣàpáàdé jẹ́ kí n tọ̀ sí gbogbo oyún báhùn oríṣiríṣi Aajo ló ní ń bẹ. Àsànlé Ṣáájò ran yóò jẹ́ wí bóyá ẹ̀yìn èèyàn ran án papòdà àlọ́bí àwọ̀ àlè Ṣáájò ran àmọ́ wàásù kò rán wítò ran mọ́kànlé ara Aajo náà ní àwùwá ilé Ṣáájò rẹ ara rẹ náà nù. Ìran Aajo kan tí à ń bẹ nígbà ń bẹ nílé ìjọhún yóò jẹ́ wí bàbá ti sọ ilé ìjọsìn ìyẹsàn máa ọwọ́ kan ni lọ́rùn ìyọ́rùn gbóná kankankan àbí rí ń fọ́ ni. Ẹ wí ó dá ọsọ lọ́dọ̀ bàbá lẹ́yìn ilé tí bàbá náà bá sàn sí fún ọ ní yóò ti mú bíléèdì já ni nígbẹ́rẹ́ kan ara ìyá gágágá ni ó fẹ́ bóyá ó fẹ́ ṣe akọ ọba ni. Ọ̀lẹ́ wá àgbàdo akatankoto èyí kì í lọ́mọ ìyọ́mọ rẹ mọ́ yà kàtàkàtà o. Ọ̀lẹ́ wá rá mọ̀ bá sàn gbé àgbàdo ọmọ ẹ̀ bá rí náà ó dàbí wí ó lòdì mú ọmọ kékeré wíwẹ́ ṣìkì ìran máa pè ní ṣìkì pọ́ọ̀sì akatakoto náà máa pa àgbàdo ọ̀hún ẹ̀ wá àgbàdo yìí ìyó sọ kàtàkàtà ìyọ́mọ ṣe kàtàkàtà kọ̀ọ̀kan lára rẹ. Ọ̀lẹ́ wá rá ìyá ẹ̀yà ara bá sàn wá débẹ̀ bí ẹjọ́ níná mú nǹkan míì sí ni lẹ́bàá wítò ọmọ mú ọ kí mú mú kọ́ láàárọ̀ àbí ẹ̀sán jáde onígbẹ́rẹ́ lógógó ojú àsáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ náà Aajo náà là ń pè ìran Aajo kan á ń bẹ wo ran ya ti kàálẹ̀ o. Ìran Aajo kéékèèké ni ìran Aajo kan ń bẹ yóò jẹ́ wí máa jò ó síná ni ó ti à pọ̀ nílẹ̀ Igbomina pàápàá bí wọ́n bá jẹ́ wí gbogbo ọmọ yìí ẹni ọ̀hún bí ọkùnrin kan ṣoṣo níbẹ̀ nínú wọn àbí kí jẹ́ wí ọkùnrin kan ṣoṣo yóò bí náà nu ṣé àákóòtì lóríṣiríṣi lóríṣiríṣi ọ̀nà ìyẹn máa wí aṣọ gbogbo ẹrẹrẹrẹ ó yá kọ́ bá ti mú yìí ọ̀tọ̀sẹ̀kọ kọ́ bá ti mú yìí ọmúmògì tútù kọ́ bá ti mú yìí ọ̀bùsọ́mi gbóná kọ́ bá ti mú yìí ọmú sárí kọ́ bá ti mú yìí ọmú rárá ọba ti mú yìí kọ́ tó sọ̀rọ̀ sí ni láàárọ̀ ó ní ọ lo àwọn Aajo yìí máa jò ó sí nágbà yóò bá ti pọ̀ jù ẹnìkan tí à ń bẹ Ọlọ́run Olódùmarè kì í ṣàánú òun nìkan ṣoṣo lọkùnrin yíya rẹ bí ó sàn bọ́ obìnrin bíi márùn ún àmọ́ eléyìí nìkan lọkùnrin gbàyà Aajo wọn á ti á pọ̀ jù kápámọ́ka ẹ̀sán màbítò ní ìgbà yí ọmú sarí lónìí ìgbà yí ọmú mú kọ́ lọ́la ṣé èèlò òdiwọ̀n
e ma bu na ni bu si bi me tabi si bi merin o ya yin le bu si bi yo po ju mo ra gan lo o gbogbo e po mo ra gan mu lo san gangan bi ago meji osan e atana si atupa lanta lagbaja bo a lo nlo n lo ke be ni e mo le se ah o se se agbe atupa nu wo ni osan gangan yi ki le ko le riran daada ni oju le ki le riran daada ni gbogbo bi e wa lo ye wa bo ya wa jo lo po ju eyin baba mi eyin iya mi iye mo bi kapa ma ka ni e ja mo ro e ja mo re yin ola agbaye yin ba lo bi agba nre iyan mo ni eku senu re ajo yi jo sina e da ko tori olon e ja mo kiesi e san se le iwe ni ye mi wo nikan ni iyan mi nbe yo ye wi ile ni serufu kerubu serafu ile ni gbare ile pasito ile alafa ile ni gbogbo e na nbe iye wi a eleyi ni o le mura elomi e wi odo odun lo pa peran ko ki ba le mo ki ba le mo moke sa bo ba lo tan gbogbo yin lo ye ka mo ro ka mo re yin ola ajo yi jo sinema ja mo se elomi nbe mu wole niwa e mu lo le eleyin e mu wo gbogbo bi ye ye ki peju bo lo ni kekere tayo ba ran ti lo gbogbo be ye ti ko gbogbo e si lara nigba ye yin ye se ba lo tan boyo ni kini kan ye yi ke ma se yo esama gba ye ba lo tan gbogbo yin ade apolukuru musu si lara e ma se ma di wi emi ni ansele emi ni ansele nga ye esama nipa re nani ma wi ni ma se lo ni ma se risi ona so lohun ajo yi jo si ne ja sako elomi nbe o lejo mo orogun ki se wo lo ni yo dagbaju ninu omo re lo mo se ile olorogun e a mu yo je ti ehun e ko se si la daada o ba ti aso na adua ni kaluku ngba yin wo gbo adua leri ran ya nso yi e ma da ama bi ti mu te lele ni ma mu te leja ni ma gba ni hin ni ma gba lohun ise kan na san le wi ki gbogbo re ma se lara enikan soso gba yo ba ya yo ba lo se san ma bi eje riru erisi meji ni nbe ikan ma ga ikan ma se somo were ni iyi ma ga se bo ba ga ni ma ogun ye mu si iye se mu lole ama yi se ni were un gba yo ba ti po eleyi po mo eleyi yo pe le po mo eleyi ai okan na ni gbogbo en ba sise yo san mu yo mu gbogbo e po mo ra ran okan asan re wesi e kan gbowo mo subu na ma lo san lo ah leni yo je wi eti kogoje odun eti togbon odun baun elu gbogbo ajo ya wa nse abiya mo lokunrin lobirin ajo yi jo sina leyin wa ola eja sora iyo baba ati be ilowi mu eleyi ra ewi eleyi ko mo lara aro ni ko to sona si ni baba to hun lowi meleyi ra ri mo ba ti lo eleyi mo so si yin wi mo tan atupa lo san gan lati igba yo ti kekere ni ilewi alakobere le ti saaju oko bo ba wo ndi olowo mu bayi ni ilewi alakobere apa e mo ru oni lo ma de mo tolo lo mo yan ti satila e ari bi yo yori si lago meji osan gangan keyan ti ninu orun gangan keyan ti mo tan atupa ebo alo n lo kebe ni n le we nikan lo kebe un emi de yo gba tupa e le ri ran daada ni n le ri na ile ni lo san gan lago meji ajo ni awo se debe ajo ni mo bi re ni baba se debe ko wi ki pa ma ke iwo na lokunrin ran iwo na lokunrin ran wo lo di le mu je ko lo n di gbogbo ra mu lokunrin lobirin o se gbagbo ni o se te ni masalasi ni adua ma ma gba adua mama gba lawe igboran san je bolo kini kan san je ara agbo lo igboran o san je bolo adua da ya ba ti n gba san lohun inu emi lolo e ti mo mu kini ya ba n feun ne ti ma se e da ko tori olohun ajo yi jo sina e je ka mo kama ra rojile ka to se o laye ya ti ara eyin eyan ya sa ti saajo sila nigba ye kere ye mo wi to boya jo ni ye san yin san se na ni
pe ba san dagba tan olohun kuku se gbogbo eyan lo ti ma pase olohun lo ma we ni ma ka lo ma qurani ka e ja ma ka ka ma so olohun wi to gbogbo yi mo ba ti je yi mo ba ti mu iye ba ilana tolohun mu abi iye ba ara mi mu abi yi yi nko gbogbo ye iye da ba mi iwo lo lodumare o ma je ke je ki ba mi wenu olohun lodumare o ma saanu mi anu olohun lo ye ka ma toro o eda ko tori olohun o le saanu gbogbo ajo yi jo sina eledumare e ba e koku ninu gbogbo agu ara ra o e ja ri ba ti se ka rona gbegba eyin iya mi eyin baba mi nile eda ko tori olohun ajo yi jo sina ma se ko ngo omo yin mo ajo ani e ma muran gan lowo ki ma po amo ke to kini le re ki ma lo bi erisi meji la ninu ara kan soso dokita gan bo nkogun meji la ko ni lojumo se ma bi e ogun gan ele ni lopo ni e so bi ayo oko ile ije ni eleyi omu kini omu wa ti ko sibi kan senu ai ma ye gan yo je wi ajo yi jo sina o ti ran gan lorun osan gangan elominu nrin kasisi lesan ni tori ajo yi gan na ya mi baba mi ye ti se ko ran ni gba ye ba san agbagbadagba ye lo tan ya ku ran si be ran ni ma mo moju wi na re tori olohun e dakun adura ni gbagbare mo gba agbare mo gba e ti a mo ran ye nle se lodo ran na papa an le we e le ngbe mi ko yin e kuku ni me gba na ni e ma wi e oya ma lo pa le wi omo se ale wo ma e se ni ye se ri na o amo e je mo ni won tun won si aye ti e ti ala juju gba n lo bi ya olohun mu iwe bibeli ye ni de lesan yin gbogbo yin e sona be mo ka ma gbadu aso olohun ni e se bi ke ma pakun me dogun kan me nkan mo merin le logbon e ma we o ma lo lojo ojumo ni baba ti ma ma lo o e a le beli re e ege ko ni kakọ le iwe le olukaluko e ko le ajo yi jo sina eja sora o le sanu gbogbo ra o a ri ba ti se arona gbogbo le mama gbadu ara adu ara mo ni dabi bi aja ni waju olohun lodumare e da ko gbogbo ra o won ma ra yin eyan mi eyan ju o le sanu gbogbo ra o ese e ku ose ni o e ba nki ni eyan mi o ade ra bi oyin o a ti pade lojo mejo gbogbo yun sele lerilede Nigeria ole ba se mo o ani rogun o ani ri wahala o wo bi kiri yogun ba ti fe wole ole eledumare e ba dibe o e sanu e jara anu gba o anu olohun mo loju ole sanu ra lerilede yi o ogun emo ni ko ra lo ogun eni ko ra lo tomo tomo o aisan yi egbogun isan ni se ra wo alakere o ko dele o ẹkún ẹ ṣeun o ó dìgbà kan.